ilẹ̀ pẹ̀lú sánmà adẹ̀gbẹ́ lọ́jọ́ kan apẹ̀kú ẹ̀mọ́ kan ilẹ̀ lóhùn làgbà ọ̀run lóhùn lẹ̀gbọ́n ilẹ̀ bínú omeko ọ̀run bínú mórèlé òjò kọ̀ òjò ràmọ́ iṣu kọ̀ iṣu ọ̀tá àgbàdo kọ̀ wọn ò gbó ọlọ́mọge gún mú ọmú gbẹ. Ọmọdé ẹ má ṣàfojúdi o àfojúdi o rẹ̀ nìyàn sílẹ̀. Ẹ̀yin ọmọdé ẹ má ṣàfojúdi o àfojúdi o rẹ̀ nìyàn sílẹ̀. Ọ̀rẹ́ nìyàn sílẹ̀. Ọ̀rẹ́ nìyàn sílẹ̀. Ọ̀rẹ́ nìyàn sílẹ̀. Ọ̀rẹ́ nìyàn sílẹ̀. Ẹ̀yin ọmọdé ẹ má ṣàfojúdi o àfojúdi o rẹ̀ nìyàn sílẹ̀. Ẹ̀yin ọmọdé ẹ má ṣàfojúdi o àfojúdi o rẹ̀ nìyàn sílẹ̀. Ẹ̀yin ọmọdé ẹ má ṣàfojúdi. Ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán. Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn. Tómi lọ ṣàkàn sí tómi lọ ṣàbẹ̀lò sí tómi pé lágbèpá o. Ẹ wo ènìyàn ẹ ò ráyè lóde náà. Ènìyàn yẹ ṣe ọwọ́ rẹ̀ wò ènìyàn. Ọmọ ènìyàn ẹ ò ráyè lóde náà. Àṣebìmọ̀ àṣebàjẹ́ ẹyẹ sòtítọ́ o ẹni dalẹ̀ abalẹ̀ lọ o. Ẹ̀wẹ̀ nìyàn ẹ̀wẹ̀ nìyàn ẹ ò ráyè lóde náà. Ènìyàn yẹ. Bí eré bí àwàdà ń tà pè ní kéńké ta ní kéńké ní kéèrà mọ́ ó ti di gànàkú aṣọ ọ̀fẹ́ kọ́fà rẹ̀ mọ́. Ṣé ọwọ́ rẹ̀ wò ìfẹ̀hónúhàn wọ́ọ́rọ́wọ́ tá a lérò wípé yọ́gàn lọ láàrin ijọ́ méjì mẹ́ta yóò sì tẹnubọpo ọmọ kọ̀ọ̀kọ̀ kásẹ̀ ńlẹ̀ mọ́ o. Ọmọ ènìyàn ẹ ò ráyè lóde náà. Bẹ́ẹ̀ ní ṣe tí kì í jẹ́ ká mọjọ́ ìjọ́ tí àbíkú ọ̀padà kú wọn ní bẹ́ẹ̀ ni wọ́n ṣe wọn ò ní pẹ́ panu mọ́ wọn ò ní pẹ́ kóra wọn kúrò lójú òpópónà àṣẹ bẹ́ẹ̀ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà àkúrò lójú ọ̀nà ojú ti àwọn aṣíwájú wa po.
bọ́mọdé ṣubú àwòwájú. ayé àtijọ́ lọmọdé ti ṣubú títí wo wájú, àwa ọmọdé gan ṣubú àtúnwẹ̀yìn àtúnwòwájú àtúntẹsẹ̀ mọ́rin nítorí ibi tá à ń lọ jìnnà ibi tá à ń yà lọ́pọ̀ díẹ̀. bàbá bá ṣubú àwẹ̀yìn wò. àwọn àgbà orílẹ̀-èdè yìí ń ṣubú ṣùgbọ́n wọn ò láǹfààní àti wẹ̀yìn wò torí pé onímọ̀ tara ẹni nìkan ni wọ́n bámúbámú mọ́yó ńgọ̀mọ̀ bíbí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan ni wọ́n ń bá kiri. kéèyàn tó dìde ò ara bàbá. àwọn àgbààgbà orílẹ̀-èdè yìí ni wọ́n ń pè ní ọ̀pọ̀ntàndòdòrú tí wọ́n bá ti gòkè kọjá tí wọ́n bá ti gòdò kọjá afárá wọ́n máa ń rí afárá jù sómi ni. ẹ̀wẹ̀ nìyẹn oníjẹ bámúbámú yóò ń làwọn àgbà orílẹ̀-èdè yìí àwọn aṣojú wa àwọn olórí wa àwọn aṣíwájú wa gbogbo olè alọ́nilọ́wọ́gbà àti arẹ́nijẹ onímọ̀ tara ẹni nìkan ni wọ́n. ṣé ẹ ráyé lóde ẹ rójú ayé wa lóde. ọmọ ga o. ọmọ ènìyàn ẹ ò ráyé lóde náà. jẹ́ kí n jẹ ní mú káyò ó dùn ẹnìkan kì í jẹ́ kílẹ̀ ọ̀fẹ́ ọ̀tún gbọ́dọ̀ fún òsì jẹ́ kí òsì ó fún ọ̀tún bọ́wọ́ bá bí wọn bá wá fúnra wọn jẹ ọwọ́ ń dọ́wọ́ lóró nu. ènìyàn yẹ ṣe ọwọ́ rẹ̀ wọ́n ènìyàn ẹ̀yin ò lè àgbáyà. ènìyàn ọmọ ènìyàn ẹ ò ráyè lóde náà. àkàndá ẹnìkan ò lè làlàlà kọ́ wá gbé àáké ọ̀là dání kí wọ́n ní kí ló dé kó ní káwọn tó kù lẹ́yìn ọmọ bá a là mọ́ ni àwọn olórí wa ní jẹ́ bẹ́ẹ̀. kí là ń béèrè fún tọ́pọ̀ jù lọ́wọ́ wọn. ẹ jẹ́ ìgbé ayé ìdẹ̀rùn dividend of democracy ẹ jẹ́ kó kárí wa ìfẹ̀mí èèyàn ṣòfò lọ́nà ìtọ́ ẹ jẹ́ kó kásẹ̀ ńlẹ̀ ìlọ́nilọ́wọ́gbà ẹ jẹ́ kó dópin lórílẹ̀‐èdè nàìjíríà wọ́n mọ̀ kọ́ wọn ò mọ̀ gbọ́ o. ìyá wa máa rí lọ bẹ́ẹ̀ bí láti 1960 ojú kan la ti ń pòyì bí adágún odò àwọn set of people kan náà ni wọ́n ń ṣe olórí wa láti 1960 dọ̀sí mi pé kò séèyàn tó tún lọ́pọlọ mọ́ bí wọ́n bá ṣe tán wọ́n á gbé fúnra wọn bí wọ́n bá ṣe tán wọ́n á gbé fọ́mọ wọn bí wọ́n bá ṣe tán wọ́n á gbé fáànà wọn bí wọ́n bá ṣe tán wọ́n á gbé fún mọ̀lẹ́bí wọn. Youths are the leaders of tomorrow. Láyé àtijọ́ ni o, leaders of today la fẹ́ jẹ́ ọ̀la kì í tán láyé àwọn ò fẹ́ jẹ́ leaders of tomorrow kankan mọ́ leaders of today torí pé ó ti kan sáà tiwa sáà tí yín ti lo ohun tí ó lò ẹ kẹ́rù sọ́kọ̀ kẹ́ ẹ máa lọ. kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán? ṣe fún ọ. bẹ́ẹ̀ bá wá kọ̀ tẹ́lẹ̀ ò ní gbà lẹ́rọ̀ àwa náà ò ní gbà lẹ́rọ̀ ẹ̀yin ò ní wọn kún àwa náà ò ní gbà á láàbọ̀. ṣe rí agbára social media tá a ní a lò tó the fullest ni mo tẹ́ gbọ́pọ́n lẹ́ fẹ́ shut down network ẹ fẹ́ shut down social media ẹnìkan ṣe bẹ́ẹ̀ rí lójú yín. tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn. a lè máa wòye wọn o bọ́ bá jẹ mọ́ ká ṣàgùn sí àwọn olórí wèrè àwọn olórí ìyà àwọn olórí arẹ́nijẹ á ṣàgùn sí wọn. ó dàbí ẹni pé ewé ti kú òní tútù ewé ti gbẹ. tómi lọ sàgbé lọ sí. oògùn wa mú wọn náà yìí pé wá mú wọn bá ti ẹ̀rọ oògùn ṣe à ń fàdúrà tì í. tómi pé. lápò ìpa o lẹ́fín rí wọn tí wọ́n fi ń jòkòjú sí ànílé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ti ń kóra wọn ní kúùkù àwọn aláìlójú tí adarí tá a láàánú. mi ò dẹ̀ rí wọn báwí èmi àti iná àbí kí n sọ pé ẹ̀yin lẹ dìbò fún wọn. bí wọ́n bá fẹ́ dépò òṣèlú wọn á dánu mọ́ránmọ́rán wọn á sọ̀rọ̀ dídùn létè wọn á ṣe ìlérí ọlọ́kan ọ̀jọ̀kan wọn á promise wa lọ rẹpẹtẹ ńgbà wọn bá débẹ̀ tán òun náà ni wọ́n kọ̀ pàkọ́ tí wọn ò ní ṣe nǹkan kan ẹ kálẹ́ ẹ káàsán ẹ kó òwúrọ̀ ẹ kó ojúmọ́ níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi tẹ́ bá ti láǹfààní àti máa. kàndá ọ̀rọ̀ Awíkonko náà lórúkọ tèmi Àjàó Àró Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n baba ńlá ìpọ̀nrí pọ́ngbà baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. ẹ ò ráyè lóde náà.
láì dènà pẹnu láì fi àsìkò ṣòfò láì fi ọ̀pá gígùn pọ̀ lọ́gbọ́lọ́ péjọ ibi tá a fẹ́ yà lónìí ọ̀pọ̀ àgé pépèpé bí bàbá oníṣọ̀nà ni a ṣe kankan bí olè wúre torí pé wọn fẹ́ gba àkókò yín púpọ̀ ọ̀rọ̀ lórí Endsars protest tá a ti bẹ̀rẹ̀ láti ọjọ́ bíi mélòó kan sẹ́yìn ó ń tẹ̀ síwájú ṣùgbọ́n níbi títí ń tẹ̀ síwájú náà láti ṣàkíyèsí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan tó yẹ ká bára wa sọ̀rọ̀ lé lórí gẹ́gẹ́ bí ọ̀dọ́ ní tí máa ń fẹ́ dùn mí lórí ọ̀rọ̀ àwa ọ̀dọ́ orílẹ̀-èdè yìí tàbí lórí ọ̀rọ̀ Nàìjíríà tàbí ilẹ̀ aláwọ̀ dúdú Áfíríkà jákèjádò a lè sọ bẹ́ẹ̀ because àwọn ìlú kan wà tó jẹ́ wípé ààyè ó tọ̀rọ̀ ń bẹ ńlẹ̀ tí wọ́n máa ń bára wọn sọ àwa tá a pera wa ní yòtì ọ̀rọ̀ kàn wá àwọn bàbá àti màmá wa ọ̀rọ̀ kàn wọ́n àwọn tí wọ́n lámì tí wọ́n lapa lórílẹ̀‐èdè yìí ọ̀rọ̀ kàn wọ́n àwọn adarí wa ọ̀rọ̀ kàn wọ́n àwọn tí ń ṣèjọba ọ̀rọ̀ kàn wọ́n á bára wa sọ ẹ kú kalẹ̀. Iṣẹ́ ọwọ́ rẹ̀ wò ènìyàn ọmọ ènìyàn ẹ ò ráyè lóde náà. láti ọjọ́ tá a ti bẹ̀rẹ̀ protest wọ́ọ́rọ́wọ́ òun náà là ń ṣe láti ìlú kan sí kejì díẹ̀díẹ̀ náà ló ń gbilẹ̀ sí lójoojúmọ́ ṣùgbọ́n ẹ̀mí tó ṣòfò lẹ́nu àná sóní dúkìá olówó iyebíye tó bàjẹ́ tó sọnù lẹ́nu àná sóní ó ju ti ọjọ́ 9 sí 8 sẹ́yìn tí protest yìí ti bẹ̀rẹ̀ lọ àwa lajúlẹ̀ kó máa rí bẹ́ẹ̀ lọ bí ńbo la ti ṣàṣìṣe àwa la ṣàṣìṣe ni àbí àwọn tí ń darí wa òun náà ni wọ́n ṣàṣìṣe díẹ̀ lọ́wọ́ ọmọ tó yọ ọmọ burúkú díẹ̀ lọ́wọ́ àwọn òbí rẹ̀ ta la rí báwí bí kì í ṣẹni tó fọ ọmọ fọkọ lóru tá a bá sọ pé à ń sọ̀rọ̀ nípa ìjọba ẹ̀yin náà lẹ̀ ń dìbò fún wọn ẹ̀yin lẹ̀ ń yàn wọ́n sípò ó wá di ọjọ́ tí àwa tí wọ́n ń yàn jẹ tá a bá sọ fáwọn tí ń yàn wá jẹ pé ó tó torí pé tí ẹni tí a gbọ́wọ́lé lórí ọ̀bá gbìyànjú àti dìde èèyàn tó gbọ́wọ́lé ni lórí òní gbìyànjú àti pẹsẹ̀ dà ó dọjọ́ tá a bá sọ fáwọn tí ń darí wa wípé no àwa la yàn yín síbẹ̀ kí wọ́n tó má sì wá darí mọ́ ọdọjọ́ tá a bá sọ fún wọn tá a bá yọ ìpín lójú wọn tá a fi hàn wọ́n tí wọ́n mọ̀ wípé àwọn ń ṣe nǹkan ẹ̀gbin ìgbà yẹn òun náà ni wọ́n tó stop láti máa yàn wá jẹ láti máa rẹwà jẹ láti máa rẹwà tà láti máa rẹwà dànù láti máa rẹwà ṣòfò. àwọn aṣebi orílẹ̀-èdè yìí wọn ò fẹ́ fi bílẹ̀ wọn ò fẹ́ yọ̀ǹda bí torí pé inú ibi ni wọ́n ti ń jẹ àwọn aṣèbàjẹ́ orílẹ̀-èdè yìí wọn ò fẹ́ sinmi ìbàjẹ́ ṣíṣe nítorí pé inú ìbàjẹ́ ni wọ́n ti ń yọ̀ ni wọ́n ti ń fẹ́lá àwa láwà sọ fún wọn wípé má foko mi dáná ọjọ́ kan làákọ́ á ti bẹ̀rẹ̀ ẹ̀rù tí ń bà mí ni wípé can we maintain this momentum ṣé bá a ṣe ń gbé lọ yìí aláǹfà protest nìkan kọ́ ni mo ń sọ o ṣùgbọ́n ṣé bá a ṣe dìde tá a fohùn ṣọ̀kan lórí ọ̀rọ̀ Endsars yìí ṣé bẹ́ẹ̀ náà láǹfààní àti máa fohùn ṣọ̀kan fún àwọn nǹkan tí ó jẹ́ ẹ̀tọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà because tá a bá láǹfààní láti máa fohùn ṣọ̀kan bá a ṣe fohùn ṣọ̀kan lórí Àmọ̀tẹ́kùn bá a ṣe fohùn ṣọ̀kan lórí Endsars yìí àwọn olórí wa ti mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀ wọ́n mọ̀ pé nǹkan ń rú jáde wọ́n mọ̀ wípé lóòótọ́ àwọn èèyàn yìí ń bínú mo sì ti sọ sẹ́yìn wípé ìbínú mẹ̀kúnnù ọmọ ṣòro pọ̀ o ìbínú mẹ̀kúnnù ọmọ ṣòro pọ̀ o bólówó bá ń bínú ìbínú wọn kéńkéń ni ṣùgbọ́n táwa bá bínú bá a bá ràn rí tán àti ṣẹ́ wa lọ́wọ́ po àmọ́ fẹ́ nira díẹ̀ kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ òkú ló sùn níbàdàn ní lẹ́kọ̀ọ́ ni ní Benin ni ní ìpínlẹ̀ Èkìtì ni oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n kú bákan náà ni ọ̀pọ̀ dúkìá ló ṣòfò. gbogbo wa náà là ń sọ̀rọ̀ wípé a fẹ́ kí ìjọba àdírẹ́sì wa ìjọba ti àdírẹ́sì wa àbí wọn ò tí ì bá wa sọ̀rọ̀ ni. èèyàn ò ní nígi lọ́gbà kọ́ mọ́ mèso orí ẹ̀ mo gbọ́ táwọn èèyàn kan sọ wípé dandan ààrẹ Muhammadu Buhari làwọn fẹ́ jẹ́ kó bá wa sọ̀rọ̀ does it mean? nígbà tí Speaker of the House of Representatives tó ti sọ̀rọ̀ nígbà tí Senate President tó ti sọ̀rọ̀ kí ni ohun tí a tó ń dúró dè gan? ọjọ́ wo ni protest yìí máa dópin? ńbo la máa forí ẹ̀ sọ ṣé àkàndéédé kóra wa kúrò ní títì bẹ́ẹ̀ náà ni just like that? ṣé dandan ìgbà tí wọ́n bá tó ṣe nǹkan tá à ń fẹ́
lójú ẹsẹ̀ la tó máa kúrò ní títì. Tá a bá kúrò ní títì mo la fẹ́ lọ. Ǹjẹ́ a ṣàṣeyọrí nípa ìwọ̀nba protest tá a ti ṣe sẹ́yìn àbá àṣàṣeyọrí ẹgbẹ̀lẹ́mùkú àṣeyọrí ńlá. Ìdí ni pé jákèjádò àgbáńláyé ni wọ́n ti mọ̀ wípé àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà fún ẹ̀tọ́ wọn kò dẹ̀ sí kọ́ńtírì náà jákèjádò àgbáńláyé tí ò wà lẹ́yìn wa. Ìdí ni pé àwọn orílẹ̀-èdè kan ti ń wò wá bíi mógùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ń wò wá bíi òpònú tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn gan ti ń dúró de irú àkókò yìí ìgbà tí a máa yíjú padà. Yorùbá ní tá a bá léwó yóò yíjú padà sí ó dègbà tá a yíjú padà sí àwọn arẹ́nijẹ tí àwa ń. Because láti 1999 tá a láti padà sí democracy àwọn aṣòfin wa àti ilé ìgbìmọ̀ aṣòfin kéńké o àti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà wọn ò ṣe òfin kankan. Ohun tí mo sọ lẹ́ẹ̀kan wípé àwọn tí wọ́n ń protest wọ́n sì bá ń tọ́jẹ́ peaceful protest wọ́n bàjẹ́ wọ́n sọ di nǹkan míì mọ́ wa lọ́wọ́. Mo mọ̀ pé oríṣiríṣi àwòrán lẹ́yìn náà ti máa rí oríṣiríṣi náà lẹ ti máa bá pàdé lórí ẹ̀rọ ayélujára káàkiri lélẹ̀ kíni lọ́kàn kò fi ìdùnnú sọ́kàn ni níbi tẹ́ bá ti ń rí tí ìbọn ti ń ká. tẹ́ nínú ètò tí mo ṣe eré kọjá lọ ohun tí mo sọ ni wípé ká má ní protest wa mo dẹ̀ ṣàlàyé wípé ká má mú nǹkan ìjà olóró lọ́wọ́ gbé ká mú kù mọ̀ dání jáde síta gbà wípé SARS ó dẹ̀ bá ìdílé àwọn tó ṣòfò ẹ̀mí ó bá wọn kẹ́dùn. Ọ̀sà àní ojú tọwọ́ ẹlẹ̀ ojú lẹ̀ àtúnwá lọ́lọ́ mu àlọ́. tó sọ̀pọ̀tì wa níbẹ̀rẹ̀ ó ti wá kéde kónílé ó gbélé fún wákàtí 24 kọ́fíù ti wà ní. sí nẹ́tíwọ́ọ̀kì ó lè gbà wá láàyè láti bára wa sọ̀rọ̀ kékeré tá a fẹ́ bára wa sọ. Kọ́fíù ti wà ní Lagos State kọ́fíù ti wà ní Edo State. Kọ́fíù yìí kọ́lọ̀ ń ṣàánú wa ó ní kọ́fíù ti bẹ̀rẹ̀ ní Lagos 24 hours. Àǹfààní àti bára wa sọ eléyìí tí jẹ́ òótọ́ ọ̀rọ̀ eléyìí tó wáyé lánàá sóní kì í ṣe peaceful protest mọ́ òótọ́ ọ̀rọ̀ dé pé òótọ́ ọ̀rọ̀ a máa gún ni bíi sọ́sọ́ dọ́là wa náà. Ṣùgbọ́n kí ló dé tó fi jẹ́ pé tó bá tó àsìkò ká bára wa sọ náà ni èébú máa ń wáyé ìgbà náà lè pé máa ń wáyé anìkan pèrò ní sọkọ ìyá ẹ̀ tó bá ti nígbàgbọ́ pé ẹnìkan kan gbọ́dọ̀ pé ń ṣàkíyèsí tàbí nǹkan tó ń bá ti ṣe nìkan lọ́dà irú wọn máa ń wọnú gbóni. Ìdí ni pé sí níbí láti kàn tó jọ́ lásán ṣùgbọ́n láti tọ́ yín sọ́nà láti ṣí yín létí tí n bá gbọ́ nǹkan tẹ́yìn ò tètè gbọ́ kí n tètè fi etí yín tó n tí mo wà níbí fún un. Lóòótọ́ ni Yorùbá sọ wípé ẹni tó mọ ibi tí ọ̀rọ̀ yọrí sí òun gangan lọ̀tá ọlọ́rọ̀ torí pé púpọ̀ ní tún ṣẹlẹ̀ yìí ni mo ti sọ síwájú bí ó ṣe ṣẹlẹ̀ rí. Mo sọ fún yín wípé tá a bá la fẹ́ mọ protest lọ mú ní lára mẹ̀kúnnù ara wa ni yóò kọ́kọ́ gbógun ti wá. Àwọn tó. Ráyé lóde náà. Ènìyàn yẹ. Mo ní lára àwọn tó máa kọ́kọ́ jẹ́ ọ̀tá wa òun náà ni mẹ̀kúnnù ẹgbẹ́ wa àwọn tí ọ̀rá yìí lọ sẹ́nu iṣẹ́ wọn. Olódò tí ọ̀rá yìí lódò ìdí ni wípé púpọ̀ nínú àwọn tí wọ́n ń bẹ lórílẹ̀‐èdè yìí àwa mẹ̀kúnnù tá à ń bẹ lórílẹ̀‐èdè ọ̀pọ̀ nù wá wà tó jẹ́ pé tá a bá jáde lójúmọ́ àti ìjẹun lóòótọ́ títa ríro là á kọlà ńgbà tó bá jiná tán ní doge à ń láti pay sacrifice fún àwọn. Ṣùgbọ́n ó níbi tí ara wọ́ gba àwọn sacrifice wọ̀nyí dé ó ní mo fi sọ wípé eégún tó bá pidán mọ́ níwọ̀n ní pidán pẹ́ ó ní mo fi sọ wípé tá a bá ń protest ó yẹ ká wo ibi tá a forí protest yìí sọ nbó la parí ẹ̀ sí. Ìbéèrè tó lówúra ni tí mi ò rẹ́ni kankan fún mi lésì níbẹ̀ náà ni mo ti sọ wípé kò sí lálá tó lọ sókè ó ń bọ̀ nílẹ̀ dandan mo níbi tí yóò padà parí sí òun náà ni orí tábìlì bá a protest bá a jagun
tí wọ́n bá fẹ́ parí ẹ̀ náà á jókòó ipò tábìlì ni. ìtọ́ràn wá lọ́wọ́ pẹ̀lú protest yìí ó ní pé kò sọ́gà kò sọ́mọṣẹ́ àní lídà àìwá ní lídà yìí ràn wá lọ́wọ́ púpọ̀ torí pé àwọn olóṣèlú àwọn adarí wa wọn ò rí ẹnìkankan approach láti mú má bẹ́. kálá ní lídà ni wọ́n ti pè ní kọ̀kọ̀ wọ́n ti pè ní bàbá ọ̀gbẹ́ni wambi já ṣe báyìí òun náà ti pè wá yóò ti bá wa sọ̀rọ̀ á ti panu mọ́. ìyẹn ràn wá lọ́wọ́ ṣùgbọ́n bá a ṣe wá ní lídà yẹn náà ni mo fi ń sọ fún wa pé dandan ní ká ní lídà because tán bá fẹ́ àdírẹ́sì wa ta ni wọ́n àdírẹ́sì. tá a bá fẹ́ fẹ̀hónú hàn àbí tá a bá fẹ́ fún ìjọba ní nǹkan tá a fẹ́ bó o láṣẹ gbé fún wọn. lóòótọ́ federal government mọ nǹkan tí à ń fẹ́ wọ́n sì ní lọ́kàn láti ṣe ṣùgbọ́n tá a bá fẹ́ bára wa sòótọ́ ọ̀rọ̀ ẹ rí i pé majority nǹkan tá à ń fẹ́ ó ní kì í ṣe nǹkan kíápà kì í ṣe nǹkan kíákíá ojú ẹsẹ̀ ni wọ́n ṣe. àwọn kan wà ń bẹ̀ tó jẹ́ pé wọ́n máa promise wa ni àwa la máa wá gbé wọn sí condition tẹ́ ẹ̀ bá ti ṣe á bẹ̀rẹ̀ protest padà. ìgbà tíjó bá yí ọmọlúàbí iná kú lójú agbo a ti ṣe a ti bẹ̀rẹ̀ ó ti yẹ wá. ẹ má jẹ́ kí wọ́n máa sọ pé ẹ máa jó lọ sórí ìjókòó yín o kó tó di pé a ṣẹ̀ṣẹ̀ wá kú lójú agbo jó. ẹ máa jó lọ sórí ìjókòó yín tún níyì tí wọ́n bá pàlùmọ́ èèyàn dé ìyẹn lọ bad. bóyá ẹ̀yin náà ti gbọ́ wípé àwọn sọ́jà wọ́n ti wà ní airport road. lóòótọ́ ni àwọn protesters wọ́n ti lọ sí airport lónìí ẹ̀tọ́ wọn ni anywhere ni wọ́n lè protest lọ ṣùgbọ́n kó gbogbo jẹ́ peaceful protest. ìta nílò ò ní pé placard wa ká gbé dání ká tò lọ́wọ̀ọ̀wọ́ a lè dí títì a lè dí anywhere a lè rìn lọ síbi tó bá wù wá a lè fèsì ilé ìjọba tó bá wù wá ṣùgbọ́n ká má sọ̀kò ká má yọ kùmọ̀ ká má yọ àdá. test ṣe bí àwa náà wo àwọn orílẹ̀-èdè àgbáyé awo bí wọ́n ṣe nǹkan tiwọn lọ́wọ̀ọ̀wọ́ protest yẹn pa ti a blọ́ọ̀kù títì à ń wọ́ káàkiri yẹn à jẹ́ káwọn mọ́tò ráàyè lọ kó rìn gerege ìyẹn gangan ni wọ́n ń pè ní protest peaceful protest. kò sí bí ìjọba ṣe di tító òkè bóyá a jókòó síwájú governor's house kan aláàkúrò ń bẹ̀ protest nìyẹn ìyẹn sì lọ nílànà tòfin. gómìnà ráàyè dé ọ́fíìsì rẹ̀ tó bá dẹ̀ wá ń létí ọ̀bá ráàyè jáde dandan ni kó àdírẹ́sì wa. ṣùgbọ́n tá a bá ti ń àtáàkì àwọn èèyàn a ti ń sọ di nǹkan míì. because mo ní fídíò lọ́wọ́ níbi táwọn èèyàn ti ń sọ̀kò olú tírélà. ìyẹn ò ń ṣe peaceful protest mọ́. ìyẹn ò kì í ṣe peaceful protest mọ́. ìyẹn jẹ́ kí n máa béèrè lọ́wọ́ ara mi pé ókè ta gan là ń bá jà gan. yes ó yẹ ká béèrè lọ́wọ́ ara wa because èèyàn bá ń lọ sógun ó gbọ́dọ̀ mọ ẹni tó fẹ́ bá jagun ìlú tó fẹ́ bá jagun àwọn èèyàn tí ń bẹ ń bẹ̀. ta là ń bá jà ara wa là ń bá jà ni àbíjọba pé ẹ lè jáwé ámọ́tò ẹ̀. ìyẹn ti fi hàn wípé ọmọ wípé àwọn èèyàn kan fẹ́ rúnú hàn ṣùgbọ́n torí pé wọ́n fẹ́ kọjá ta wá fọ́ gíláàsì mọ́tò ẹ̀ ìyẹn ò ṣe peaceful protest mọ́. àánú abiyamọ ó ṣe é o tẹ bá rí bí wọ́n ṣe ń fìbọn káwọn èèyàn bí ẹni ká kòkó. mo níjọba ti bá wa sọ̀rọ̀ ṣe ti gbọ́ nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì wa sọ. ṣe ti gbọ́ nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì wa sọ. olórí ilé ìgbìmọ̀ asòfin sọ̀rọ̀ agbẹnusọ fún ilé ìgbìmọ̀ asòfin kékeré náà òun náà sọ̀rọ̀. ẹ gbọ́ nǹkan tí wọ́n ní bá wa sọ bóyá yín sì ti gbọ́ bóyá yín ò tí ì gbọ́ ni mo ní kí n wá bóyá gbọ́ o kẹ́lẹ́ mọ̀ kì í ṣe pé bóyá wọ́n dákẹ́ náà tàbí wọn ò dá sí tàbí wọn ò mọ nǹkan tá à ń sọ. Yes, thank you very much. This is certainly a very trying moment for our country and for the leadership of this country. And as a National Assembly, we believe that we have a very critical and crucial role to play in ensuring that the current situation of properly addressed where legislative intervention will be required
we are ready to move in and deal with such expeditiously to ensure concerns of our youth. Where the executive role is expected, we are sure that the executive will also expedite action, and we will be watching to ensure that such demands are properly met. It is also very critical at this point to mention this. Since the protests have taken place and the issues have been accepted, the time has come for the protests to stop, because government needs to have sufficient time, a clement environment to implement the demands of the protesters. We also need to have our economy to continue to go on. When you try to stop everybody from engaging in their lawful businesses, closing roads to markets and other economic places, we distract the economy of the country, and that is not the best way to go. If the issues had not been accepted, then there would have been genuine reasons to continue with demonstrations and protests. But since the issues have been accepted, we should give government time to implement the issues. And therefore, I'm taking this opportunity to appeal to our youth who are protesting that the protests have already yielded the desired results. First of all, they say Endsars. That was the beginning. SARS was ended not by the IGP. SARS was ended by the president himself. The president, President Muhammad Buhari, made a statement, a presidential statement, and that will be the first time that any president will say end SARS. And SARS has ended. The other issues followed. The other issues are being addressed, and that's why we are here. So I believe that the time has come for this protest to come to an end, to allow government to address the issues in a very short time. I also believe that other Nigerians have legitimate rights to go on their lawful businesses without let or hindrance. And we cannot have that when the roads are blocked. So we don't want a situation where there will be a degeneration of law and order because somebody is blocked and he feels he must have his way. So we believe that withdrawing from this process at this moment is the right thing to do. Meanwhile, give us the opportunity to deal with matters that we have, as a government, agreed to handle. nípa SWAT tí wọ́n dá kalẹ̀ Gbàjàbíàmílà máa ní nǹkan sọ nípa ẹ̀. Just very quickly piggyback on what the Senate President said. Right now, we've met with the President, and I can assure you that there is no bigger Democrat than Mr. President. He gave us a listening ear that the same as he's always given Nigerians for the first time in history. Don't forget his background. He accepted absolutely everything that Nigerians asked for. It's the first time in history that, because I've heard the story that, we've had Endsars, 4 times before in our past, and that's what people are saying. And like I say, this is the first time you haven't heard it from Mr. President. You've never heard it from Mr. President, but now he said so. So let us tarry a little while. Let us sit back. We've gotten what we want, what we started out with. So let us sit and see what happens. Now, if you like, you begin your protest again if nothing happens in 2 weeks. But let us not continue this thing and then lose the plot. That is what I don't want. I don't want our youth to lose the plot. They've done so well in terms of expressing their grievances, and it's important we don't get sidetracked. Of course, there are tangential issues that they've discussed after the Endsars. Government, we spoke with Mr. President, is looking at every single thing. But some of these things are policy matters that will not take, that are not going to happen overnight. You're not going to ask for electricity overnight, and it's going to happen tomorrow. You're not going to have free roads, and it's going to happen tomorrow. But it's a process, and the important thing is that government has heard you loud and clear. I have heard. Now, it's a continuous engagement. I'm more than happy as the Speaker of the Federal Republic of Nigeria to engage, and I'm sure the Senate President as well, to begin to engage our youth in matters of policy and communicate with Mr. President as well on what needs to be done. So
again, let us not lose the plot. Let us remain focused. A point has been made like never before in the history of Nigeria. Yes. And I think that's kudos to the young men and women out there. As far as Osun State is concerned, it's unfortunate what happened to the Osun State governor. And this is where, I say we begin to lose the plot. The Osun State governor is loved by everybody in Osun State. And he came to address people, and that's what he got. At that point, you begin to wonder, what exactly do we want? What exactly is there an unseen hand? I don't think there's an unseen hand. I think this is a movement. But we should not allow people to infiltrate what otherwise is a good cause. So that's for me. For me, my advice is to all of us is that even though there's trust deficiency, let us, for whatever it's worth, trust government in what it has done now. It has ended SARS. Nobody can argue that. SARS is ended. Ended completely. Never to be heard of anymore. Now we talk about SWAT. We interrogated the IG about 3-4 days ago, and we asked the question because I got the reaction. I felt the same way. People have asked for you to end SARS, and the very next day you come up with SWAT. How is that possible? SWAT from where? But he explained to us, which a lot of us don't know, and a lot of people out there don't know, that in any security outfit, particularly the police, if there's a special unit, and why they came up with SWAT. Came up with SWAT, the criteria, those are, it's a complete departure. SARS. Let's remain focused. Let us stay on track. And the way to stay on track is to work with government. We're all on the same page. Nobody is against you. Nobody is not us against them. It's not you against us. No. ọ̀rọ̀ láti gbọ́ yìí láti ẹnu Senate President àti Speaker of the House of Representatives. Tẹ́ bá wo dáadáa majority nǹkan tí àwọn méjèèjì sọ̀rọ̀ lé lórí ń lè mí àkàndá ọ̀rọ̀ nínú Endsars welcome SWAT tí mo ṣe jáde àti nígbà tí mo Facebook live nípa Endsars àwọn nǹkan tí mo yan nàná ń bá brief wa yìí mo ṣàlàyé àdá SWAT sílẹ̀ ẹgbọ́n nǹkan tí speaker jákèjádò orílẹ̀-èdè àgbáyé tí iṣẹ́ ọlọ́pàá tí wọ́n bá fòpin sí wọ́n ní tí iléeṣẹ́ ọlọ́pàá bá fòpin sí special unit kan wọ́n gbọ́dọ̀ fààyè lẹ̀ púpọ̀ kí wọ́n ó mú ìkalẹ̀ nítorí àwọn ìwà àbàjẹ́ kan mọ́ bá gbèrò. Now wọ́n ti ṣe àwọn ìdí tí wọ́n fi dá SWAT sílẹ̀ ìlànà tí wọ́n gbà ṣiṣẹ́ wọn. Wọ́n jẹ́ kó yé wa wípé ìkankan nínú àwọn tó wà ní SARS kò ní láǹfààní nínú SWAT. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa ìgbà tí wọ́n máa bẹ̀rẹ̀ training àtìgbà tí wọ́n parí ẹ̀. Ọmọ òkú yóò yè ni èmi ò bá gbà wá níyànjú gẹ́gẹ́ bí ọ̀dọ́ orílẹ̀-èdè yìí wípé ká jẹ́ kí ọmọ òkú tọwọ́ yẹ̀ ẹ̀ wá ná. Wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ wọ́n ti ń mú jẹ. Àbínú tó bá ṣe bínú tó àjà tó bá ṣe jà tó wọn ò mọ ẹ̀rú báyìí rí. Ṣùgbọ́n a ti jẹ́ kó yé wọn wípé àwa la ní destiny wa a ṣe tán láti ṣàmúlò destiny wa. Àwọn náà ti mọ̀ wípé tá a bá ń bá lọ dividend of democracy kò ní pẹ́ kárí àkóyawọ́ ìjọba kò ní pẹ́ kárí because many things là ń béèrè fún ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé mo ní ó yẹ ká ro àwọn nǹkan tá a lè rí gbà lójú ẹsẹ̀ àwọn nǹkan tó jẹ́ pé láàrin oṣù mẹ́fà a lè rí gbà àti àwọn nǹkan tó jẹ́ wípé láàrin ọjọ́ gbọọrọ wọ́n mọ̀ ṣe díẹ̀díẹ̀ lóòótọ́ là ń sọ wípé à ń fẹ́ iná lẹ́ńtíríkì à ń fẹ́ ojú òpópónà tó dáa àwọn lè má mọ̀ pọ́ yẹ káwọn ó ṣe fún wa tẹ́lẹ̀ ṣùgbọ́n a ti jẹ́ kó yé wọn nínú ìfẹ̀hónúhàn wa wípé àwọn lára tí ń bí wa nínú nìyí tí wọ́n bá ń sùn wọ́n ti jí tán bá rò wípé àní làákàyè a ti sọ fún wọn bí wọ́n bá rò pa àgọ̀ a ti jẹ́ kán mọ̀ pa agbọ́n bí wọ́n bá rò pé àwọn lágbára a ti jẹ́ kí wọ́n mọ̀ pa alágbára jù wọ́n lọ. And again n tí mo fẹ́ sọ fún ẹ ò ní wípé àkọ́kọ́
ọ̀nà wo la fẹ́ fi gbára wa kó lọ́wọ́ àwọn ẹ má bínú o lọ́wọ́ àwọn old cargo wọ̀nyí tí wọ́n ṣèjọba lé wa lórí. Number 1, ẹ jẹ́ kí àwọn ọ̀dọ́ ká dá ẹgbẹ́ òṣèlú sílẹ̀. Yes, àwa là ń dìbò fún wọn. Ẹ jẹ́ ká dìbò fún àwọn ọ̀dọ́ nínú election tí ń bọ̀ ní 2023. Be you president, be you governor, be you house of rep, be you house of assembly. Anybody tó ti lọ sílé ìgbìmọ̀ aṣòfin rí, tó ti lọ sí house of rep rí, ẹ jẹ́ gbá wọn dànù. Ẹ jẹ́ ká yọ wọ́n bí ẹni yọ jìgá. Àwa la lágbára ìbò. Àwọn èèyàn kan máa ń sọ wípé tá a bá dìbò náà wọn ò ní kàbó wa mo ní rọ́ ni. Ọmọ tó bá pààsì, ọmọ ń kọ ẹsẹ̀ lọ, òtítìgbò ti ń gbà lọ. Yes. Gbélé èyí ti ń lọ, wọn ò ní gbèjà wa. Ìdí ni pé wọ́n ti ń tírèènì àwọn ọmọ wọn sílẹ̀ láti gba ipò lọ́wọ́ wọn. Lẹ́fìró lóṣèlú kan tí ó jẹ gómìnà, tọmọ rẹ̀ ó jẹ kánsílọ̀, tàbí tọmọ rẹ̀ ó jẹ chairman local government, tàbí tọmọ rẹ̀ ó mọ bá wọn ṣiṣẹ́ nílé ìjọba. Àwọn tó ní làákàyè ìjọba wọn ń bẹ ńlẹ̀ o, wọn ò ní jẹ́ kán débẹ̀. Destiny wa ń bẹ lọ́wọ́ wa. Destiny wa ń bẹ lọ́wọ́ wa, èmi àtẹ̀yìn. Ó ní mo ṣe béèrè lẹ́ẹ̀kan wípé can we maintain this momentum? Ṣé zèlì yìí ṣé kò ní fi wálẹ̀? Ṣá lè máa lò lọ bẹ́ẹ̀ láti béèrè ẹ̀tọ́ wa? Ṣùgbọ́n ẹ̀dí kinní kan mú lónìí, tá a bá ti ṣe opportunity yìí lò, ẹ̀rù ó máa bà wọ́n láti gúnyán lálẹ́ ẹjọ́ náà. Pé ṣé iṣu ni nǹkan wà ń bẹ̀ ni àbí gbogbo ẹni tó bá ti gúnyán ló máa kú? Ni Yorùbá fi pé ẹni tó gúnyán jẹ tó kú, ó dẹ́rù bẹ́ẹ̀ tó ṣe iṣu náà. Tí wọ́n bá ti gba momentum yìí lọ́wọ́ wa, àní láǹfààní láti jáde mọ́ńjọ́mẹ́ láti lè gbèjà ara wa. Ó ní mo fi sọ wípé eégún tó bá pidán mọ́ níwọ̀n ìní pidán pẹ́. Sofa àtijọba ti dáhùn sí béèrè wa, ẹ jẹ́ ká stay back. Ẹ jẹ́ ká wọ ọmọlúàbí, ká call off protest wa. Tí kì í bá ṣe pé ó ti ní another motive nínú, tí kì í bá ṣe pé a ti yí òṣèlú wọ̀ tàbá ti yí wa jàǹdùkú wọ̀. Tó bá jẹ́ pé àwọn náà lé wa kó lójú agbo ká tó kúrò, yóò nira fólódì wa lọ́jọ́ wájú o. Mo sọ statement kan wípé ìjàngbọ̀n máa wà fún àwọn tí ń protest l'Abuja. So ẹni ó bá lẹ́bí l'Abuja, ẹ jẹ́ á sọ fún wọn látọ̀la lọ kí wọ́n stay away, kí wọ́n má protest mọ́. Ẹni kí ló fà á? Ẹlákàndá tó ti dénú. Ẹ gbọ́ kínní yìí. Àwọn indigenous people of Abuja, wọ́n ní ọmọ bíbí ìlú Àbújá gangan, àwọn ni wọ́n yarí, wọ́n fọn mú. Wọ́n ní àwọn ìyá àgbà, àwọn tí ń tata, àwọn tó ń protest ò jẹ́ kí wọ́n débi ọjà wọn mọ́. Wọ́n dẹ̀ sọ níwájú àwọn ọlọ́pàá. Ṣé mọ̀ wípé àwọn máa ń sọ̀rọ̀ confidently? Ntí wọ́n bá dẹ̀ sọ pé àwọn ó ṣe, wọ́n ó ṣe. Èsì ọ̀kọ́kú làwọn àti sọ̀rọ̀ ń pa wọn sẹ́yìn. Èmi àtẹ̀yìn, agbára tá a ní, ó ní agbára ọpọlọ wa, agbára ìwé tá a kà. Nínú àti sá. Ẹnìkan pè mí níjọ́ kan, agitation for Oduduwa Republic, báwo la ṣe fẹ́ dẹ́gbẹ́ kan lẹ̀ l'Abuja mo ní nọ́ọ̀sà. Èmi Àkàndá ò ní advice yín kẹ́ ẹ dá ẹgbẹ́ ìjàngbara fún òmìnira ilẹ̀ Yorùbá sílẹ̀ nílùú Àbújá. Ó máa nípọn fún yín o. Àwa tá a wà nílẹ̀ Yorùbá ni mo fàdúrà ràn lọ́wọ́. Ẹ̀yin ò gbọ́dọ̀ dẹ́gbẹ́ kankan lẹ́ńbẹ̀ yẹn, yóò nira, wọ́n máa attack yín. Ẹ gbọ́ nǹkan táwọn èèyàn sọ kí n tètè kúrò lójú agbo ń bì í. While we are here today, we want to submit our position paper. I want it extended to the IG. That what we want is not an end, but a reform. And we have given the IG 48 hours. Am I speaking your mind? Yes! 48 hours to clear these people off our streets. Because he's the IG of police. And only him holds the power to clear them. We should clear these people off our streets, where the indigenous people as well as the residents of the city protest to go to his mother's state. Am I speaking? Yes, sir! Yes!
if you want to protest in Abuja, from today, after 48 hours, you will see anybody here, be it AYA, be it Baker, who will engage them. We don't know how far we do that, but we will engage them. If the Nigerian police are not ready to help us, our mothers who want to sell corn, sell granite, they can no longer go to their business places. Just because some people have hijacked Nigeria. And again, their protests now have a political undertone. We are no longer comfortable with them. When they started, we thought they mean well for Nigerians. But today, we have discovered that they mean no well. And we will go after them. Am I speaking your mind? Yes! I swear to God that makes heaven and earth. And if I'm speaking for city indigenous people, after police cannot take care of these people, we will handle them by ourselves. Yes! Yes! For the media, I want to say we have given you, President, hand it over to him. Let it be that we have given to you and it's going to get to the IG. This is our position paper. If after 48 hours we still have so many people parading our streets, we will have the IG to blame. We will go after them and pé káwọn tó ń protest l'Abuja kí wọ́n ṣẹ́ra ró o. Bí kọfíù ṣe ń wà káàkiri ilẹ̀ Yorùbá bàbá ṣọ́ra kọfíù ni wọ́n fi máa gbá wa kó lójú òpópónà. Ẹ jẹ́ ká sinmi Endsars. Mo ti sọ sẹ́yìn kí àwọn ọ̀rọ̀ wọ̀nyí tó jáde wípé kí lètò tá a ní níbo la fẹ́ forí protest yìí sọ ìgbà wo la máa sinmi. Sòfà àti gọ́ọ̀mẹ̀ntì ti sọ pé àwọn gbọ́ nǹkan tá a sọ ká gbà wípé wọ́n gbọ́ ká wá máa retí ìmúṣẹ àwọn nǹkan wọ̀nyí. So ohun tí àwọn indigenous people of Abuja tí wọ́n sọ yìí kì í ṣe láti dẹ́rù bà wá, kì í ṣe wípé bóyá wọ́n tó wá mú, ṣùgbọ́n bá a níyà làwọn òun sẹ́ni ẹlẹ́. Àwọn tó ń protest l'Abuja wọ́n gbọ́dọ̀ jẹ́ni tó wá láti ìsàlẹ̀ odò ń bí, that is ní south. Àwọn tó wá láti south kò sí fẹ́ pọ̀ tó kò ní pọ̀ tó nílé o. Tí wọ́n bá jọ fìjà pẹ́ ta Yorùbá tí ń bẹ́ńbẹ́ wọ́n gbọ́wọ́ ti gbọ́ndò àwọn náà jà. Kì í ṣe gbogbo ẹni tó bá wà níbẹ̀ ni yóò fara rẹ̀. Ìdí nìyí tí mo fi ní kí n wá. Ó kígbe fún àlàáfíà, ẹ̀rí lágùntàn kékeré kan tó funfun gbò. Ọ̀rá fún mẹ́rin, ọ̀rá fàgùntàn. Ọ̀mẹ̀rì lẹ́kọ̀ọ́, ẹ̀rí lágùntàn kékeré kan tó funfun gbò. Ó kígbe fún àlàáfíà. Mẹ́ta lọ̀rẹ́ o, mẹ́ta lọ̀rẹ́ o. Ọ̀kan ní ń wá sùn sẹ́ni, ọ̀kan ní ń wá sùn sẹ́rẹ̀, ọ̀kan ní ń wá sùn sáyà. Gbogbo dúwọ̀ ẹ̀yìn mo bá la yà lọ. Mo ti lọ́mọ ogun, mo ti lọ́mọ sá, mo ti lọ́mọ opó balẹ̀ odò. Ọ̀pẹ̀ wẹ́rẹ́ ṣe kú pàtàkó, iṣẹ́ rẹ̀ ṣe kú ọkùnrin. Ọ̀tẹ̀ Ìbàdàn mo kú wájà yó, oníbẹ̀rẹ̀ ṣe kú yẹ̀yẹ́ àyẹ̀wá o. Mẹ́ta lọ̀rẹ́ o. Pápá kí n má gba àkókò yín mọ́. Ohun tó ń pa náà ni ọ̀rọ̀ Fẹ́mi Adésínà, ọ̀rọ̀ tí Fẹ́mi Adésínà sọ àti àlàyé tó bani lọ́kàn jẹ́ nípa ọ̀kan nínú àwọn tí SARS dá ẹ̀mí wọn légbodò. Ọlọ́run ní jẹ́ káwa bí amórí àtẹ̀yìnkú lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ Fẹ́mi Adésínà kò jẹ́ kàyéfì. Ìdí ni pé ntí ò ṣe ni rí ńlá kì í pó dé.
ìtọ́ bá ti di jojúmọ́ ó ti di mọ́líkì kì í sòní kì í sànà Fẹ́mi Adésínà tọ́jẹ́ pé ibi tí gbogbo ayé bá kọjú sí ló ń kọ̀yìn sí ibi ayé bá kọ̀yìn sí ló ń kọjú sí. ọ̀rọ̀ nípa protest tó ń lọ lọ́wọ́ Endsars jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà could you believe ẹni tó jẹ́ agbẹnusọ fún ààrẹ lórí ètò ìyìn àtọ̀rọ̀ tó jẹ máràlú gẹ́gẹ́ bí protest o ó ní bí erémọdé lọ́jọ́ ni mo fi sọ wípé ó dàbí ẹni pé ọ̀rẹ́ Fẹ́mi Adésínà pé ó dàbí ẹni pọ̀ rẹ̀ nínú ọpọlọ gàgàgà ẹni ọba ní ìtàn náà alẹ́ béèyàn ṣe dàgbà tó kọ́ ni èèyàn lè dàgbà kọ́ mọ̀ sí nǹkan kan lọ́ftíà kí nọ́mbà 6 ẹ̀ ọ mọ̀ pé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà pẹ̀lú gbogbo nǹkan tí ń lọ kí ẹni tá a wò gẹ́gẹ́ bí aṣíwájú tàbí aṣojú pé wọ́n ń ṣe tiwa nínú ìjọba kó níbi ìgbà tí àwọn kankan ń pariwo ó ti sọ bẹ́ẹ̀ rí ìyẹn ni mo fi ní kó yà wá lẹ́nu Fẹ́mi Adésínà ti sọ bẹ́ẹ̀ rí nígbà protest náà ni ok lásìkò protest revolution now wọ́n ní yóò kì í ṣe protest now àwọn èèyàn kankan kóra wọn jọ wọ́n kàn ń pariwo ni pé yẹn ò kì í ṣe protest gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni tó tún sọ lọ́wọ́ yìí ṣé ká sọ wípé tán bá ti dé inú ìṣèjọba tàbí tán bá ti dépò tán ni wọn ò kí mọ tí wọ́n ń ṣe mọ́ ni àbí láti lé wọn ti tẹ̀lé wọn tí wọ́n mọ̀ láti ń lọ síbẹ̀ fún àìláàánú lójú ọmọ nìkejì wọ́n mọ̀ mọ́ dání torí wọn kì í jọ tẹni tó fẹ́ràn wa á tún máa béèrè wípé ṣé bí ìyẹn lẹ́ra lẹ́nu yìí ọlẹ́bí ọlára ọlọ́mọ káti ẹ̀ sọ wípé kò nǹkan ò dùn yàn ká ní ọ̀ká yàn lára èèyàn máa ṣáájú èké tí wọn náà ṣe bí ẹni pọ́ dùn ọ́ bó tiẹ̀ jẹ́ pé inú ilé rẹ òun mu wáìnì ni o kí wọn náà wá sọ pé n táwọn ẹlẹgbẹjà wa lè sọ̀rọ̀ kan nínú nǹkan tó sọ àti pé ọ̀rọ̀ tó yẹ ká bá lẹ́nu ẹ̀ ká má bá lẹ́nu ẹ̀. kí ni Fẹ́mi Adésínà sọ? Well, was it really a protest? By my estimation, that just seemed like child's play, because child's play. Protests by their very nature are spontaneous things. They are mass things. I just saw a sprinkle of people trying to be funny. As far as I'm concerned, it's nothing to worry about. Can you imagine? Can you imagine? It's always a mass thing, not those sprinkle of young boys and girls you saw yesterday in different parts of the country. Can you I think it was just a funny thing. Can you imagine? Can you imagine? Selo ní Nàìjíríà kò wọlé because pẹ̀lú èso àti wá wọn láfi dá wọn mọ̀. Fẹ́mi Adésínà nìyí ọ̀rọ̀ ẹ̀ ọjọ́ wa lójú tó bá sọ nǹkan míì tó dáa jù bẹ́ẹ̀ lọ ni ló lè jẹ́ kàyéfì fún wa nípa ọ̀rọ̀ ti Chijioke tí mo ní èmi Àkàndá fẹ́ sọ díẹ̀ níbẹ̀ kó tó di pé wọ́n sẹnu gbọ́lá fún nẹ́tíwọ̀kì ló dá mi
ló dá ètò yìí sí méjì ǹbá ti sọ́tán lẹ́ẹ̀kan náà ǹbá ti lọ. kí ló ṣẹlẹ̀ sí Chijioke? òun náà wà nínú àwọn tí àwọn ọ̀dọ́ ń fẹ̀hónú hàn lé lórí pé àwọn SARS wọ́n pa lọ́nà ìtọ́. ẹni tó pa orúkọ rẹ̀ á máa jẹ́ Nwafọ̀. ẹ̀ṣẹ̀ tí Chijioke ṣẹ̀ àmọ́ kò ṣẹ̀ wọ́n mú lọ́nà ìtọ́. wọ́n fi sí station wọ́n tì mọ́lé. àwọn òbí ẹ̀ lọ béèrè ní station bíi tán sọ pé wà wọ́n ní wọ́n ti gbé lọ sí headquarter. ìgbà tí màmá ẹ̀ lọ sí headquarter wọ́n mú àwọn tó wà ń bẹ̀ jáde. oh no, kó tó di pọ́n lọ sí headquarter ni màmá ẹ̀ ti lọ sí station. ìgbà tí wọ́n mú dé ọlọ́mọ lélẹ́yìí. wọn ò filẹ̀ fún màmá ẹ̀. àtòun àti bàbá ẹ̀ tí wọ́n jọ lọ àtàwọn èèyàn wọn tí wọ́n jọ lọ. àwọn ọlọ́pàá ní kí wọ́n lé wọn jáde. kí wọ́n máa lọ kí wọ́n lé wọn jáde. ọjọ́ tí wọ́n fojú kan Chijioke gbẹ̀yìn láyé nu. ìgbà tí wọ́n ń padà lọ síbẹ̀ wọ́n ní wọ́n ti gbé lọ sí headquarter. ọmọ wọn kú ọ̀sánjọ́ ọmọ wọn nù lọ. kò jalè kò lu jìbìtì. bí wọ́n ṣe ń sáwọn èèyàn àwọn kò mọ́wọ́ kò mẹsẹ̀ náà ni wọ́n sa Chijioke. ìgbà tí wọ́n dé headquarter àwọn abiyamọ ìyá àti bàbá ọmọ ọlọ́pàá tí wọ́n bá ní headquarter ó ń sọ fún wọn ìyẹn Nwafọ̀ yìí wípé òun ti yìnbọn fún òun ti pàdánù kò dẹ̀ sí nǹkan tẹ́ni kankan lè ṣe sí. ìyá bẹ̀rẹ̀ sí ní sunkún gbaradálẹ̀ ìkànnì àwọn ọlọ́pàá ló wá pe màmá yẹn ń pé ẹ má ti wulẹ̀ bara jẹ́ ó ṣeéṣe kọ́ ọmọ yín ó sì wà láyé kó jẹ́ pé ẹni tó ń sọ̀rọ̀ yìí ọkàn ń sọ̀rọ̀ láti fi po ọkàn yín rúru ni. ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ẹ lọ wá owó wá ká fi bá a sọ̀rọ̀. àtìyá àti bàbá Chijioke wọ́n wá owó lọ. ìgbà tán kówó dé ẹni tó ní kan lọ́wọ́ wá sọ wípé owó tẹ kó wá ìkéré àníkàn lọ́wọ́ owó gidi wá. ìyá àti bàbá padà sílé ntòsí fàtà nínú nǹkan ní wọ́n fàtà. wọ́n wá sa 3 million naira jọ. 3 million naira láì kìí ṣe pọ́mọ dáràn láì ṣe pọ́mọ pààyàn kò fìyàn gósẹ́ látàrí pé SARS mú náà ni. wọ́n ní kán lọ àtìyá àti bàbá wá 3 million kalẹ̀. wọ́n kó 3 million débẹ̀ ọlọ́pàá yẹn tún sọ pé chicken change ní 3 million tán kó wá. can you imagine àwọn ọmọ tí wọn ò fowó tọ́ àwọn èèyàn tí wọn ò fowó tọ́ tí ìran wọn ò lówó rí. kéèyàn ó pé 3 million ní chicken change níbi tí ayé tá a sọ pé ayé bàjẹ́ dé bẹ́ẹ̀ èèyàn bá ní 3 million lọ́wọ́ tó bá kó lórí business kò ní tòsí mọ́ tó bá mọ̀ ọ́n lò. lẹ́yìn wọ́n ti pa. ibo lẹ gbé òkú ọmọ òun sí ibo lẹ sin sí. wọ́n ní kán lọ wo odò tí àwọn máa ń da òkú sí. ọmọ ti kú ńlé ìyá ọ̀gbọ́ ọmọ ti kú ìyá ọ̀gbọ́ ńlé. orí yeye ní mògùn ta ìṣẹ̀ ló pọ̀. àsọpọ̀lọpọ̀ ọmọ táwọn òbí ọmọ bíi tán wà bóyá wọ́n fọkàn sí pọ́nmọ wọn ń bẹ lẹ́kọ̀ọ́ àbí ń bẹ nìbàdàn àbí ń bẹ lẹ́kìtì àbọ́lu àbújá ni wọ́n ti kú sọ́wọ́ àwọn SARS. ẹ wá ní yùtù ọ̀gbọ́dọ̀ bínú n tí ń bí wa nú lára tí ń bí wa nú nìyẹn. ẹni kí bàbá yìí ọ lọ wò kú ọmọ ẹ̀ nínú odò tí ẹ máa ń da òkú sí. láìláìláìlá o bàbá yẹn wá débi tí wọ́n kó kú sí
yọ ẹsẹ̀ mọ́ yiri rẹ̀ wò sọ wọ Ọlọ́run Elédùmarè sọmọ òun lélẹ́yìí àbó ńkọ́. gẹ́gẹ́ bí abiyamọ ẹ dákun torí Ọlọ́run ẹ jẹ́ àfojú inú wò ó ní tí wọ́n fojú àwọn òbí ọmọ eré Chijioke. ẹni mo fi ní ohun yòówù tá a bá fà lórí ọ̀rọ̀ Endsars ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. ẹni tó bá ní ò tó bẹ́ẹ̀ that means kọ̀ọ̀kan ọ́ ni o kò sì kẹni tó súnmọ́ ọ ni o tó bá kàn ọ́ tàbí tó kẹni tó súnmọ́ ọ gbárata jù bẹ́ẹ̀ lọ. ṣùgbọ́n pàpà síbẹ̀síbẹ̀ náà a ti gbégbèsè ó ti yí di resort kò tí ì yí di ẹ̀ tán ṣùgbọ́n ìpele lásán àlùbọ́sà a ti fojú rí a ti fetí gbọ́ ká fi ọkàn wa balẹ̀ pé nǹkan ṣẹlẹ̀ nǹkan gidi sì ni àyípadà máa dé bórílẹ̀-èdè yìí àtẹ̀mí àtẹ̀yìn náà lájọṣe ṣùgbọ́n ẹ jẹ́ ká fòpin sí protest Endsars tí ń lọ lọ́wọ́ ibi tẹ́mi Àkàndá fẹ́ parí ọ̀rọ̀ mi sínú. as early as possible ẹ jẹ́ á fi òpin sí i kó tó di pé àwọn nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan yóò bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ tó bá ti wá ń ṣẹlẹ̀ àní láǹfààní láti lo protest fún ẹ̀tọ́ wa mọ́. ó jẹ́ nǹkan tí ó tún gbé mi Àkàndá padà wá o ọ̀rọ̀ Chijioke. ẹ jẹ́ kí àwọn abiyamọ ká wà very very careful. lóòótọ́ gbogbo nǹkan táwọn SARS ṣe ẹ jẹ́ ká rí yẹn gẹ́gẹ́ bí akin lọ o. ká dẹ̀ ní lọ́kàn wípé irú ẹ̀ ò lè ever wáyé mọ́ ní Nàìjíríà. yes ìyẹn ti wá ó ti lọ kò ní ever wáyé mọ́ ní Nàìjíríà. mo kí pẹ́ kú iṣẹ́ kú àtàárọ̀ o níbikíbi tí ẹ tó pẹ̀yìn olólùfẹ́ mi tí ẹ tún padà wá. ẹ mọ̀ wípé wọn parí ètò tẹ́lẹ̀ nẹ́tíwọ̀kì ló gé mọ́ mi lẹ́nu. mo ní kí n wá sọ ohun tó kù kí n sọ fún yín ni o. ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà ẹ ti fẹ́ sùn ẹ ti wà lórí ibùsùn yín oorun ayọ̀ oorun dẹ̀ra lásùn o. jákèjádò àgbáńlá yẹ ẹ̀ ní mọ̀nira gbogbo ìran Yorùbá wàhálà àtìdààmú ò ní dé báyìí. ẹ̀yin tí ẹ wà l'Àbújá ẹ má protest látọ̀la lọ mọ́ ń pàṣẹ fún yín o. àwọn crisis kan wà téèyàn lè avoid. àbámọ̀ kì í síwájú ọ̀rọ̀ ẹ̀yìn ni mọ́ wà. àbámọ̀ ò ní gbẹ̀yìn ọ̀rọ̀ wa o ń ta ṣe níyì Ọlọ́run ò ní jẹ́ àṣetẹ́. ẹ má gbàgbé kùsẹ́ ni mo rí iṣẹ́ yá ìkànnì tẹ́ wà yìí ẹ bá wa follow kẹ́ ẹ like ẹ̀. that means tí n bá fẹ́ ṣe live ẹ lè mọ̀ wípé ọ̀gbẹ́ni ti dé àyín kò jù bẹ́ẹ̀ náà lọ. àtàwọn péèjì mi tó kù àtàwọn YouTube channel mi tó kù ṣùgbọ́n tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ mi lórí WhatsApp +1 937 969 0257 +1 937 969 0257. àwọn channel mi lórí YouTube kò sẹ́lẹ̀ tẹ́ débẹ̀ tẹ́ ní kọ́ ẹ̀kọ́ mbẹ̀ ṣé òwe Yorùbá TV ni níbi tẹ́ ti máa ń mọ àwọn ìtàn tó bí àwọn òwe lọ́lọ́gọ̀ ọjọ́ kan àbí oríkì Yorùbá TV níbi tẹ́ ti lè bá oríkì orílẹ̀ yín pàdé àbí ẹwà èdè Yorùbá TV níbi tá ti ń ka àwọn ìwé aládùn lọ́lọ́kan ọjọ́ kan tẹ́ pé tẹ́ bá ti débẹ̀ ẹ sà ẹ rọ̀ ẹ gbádùn àwọn ìwé tá ti kà síbẹ̀ àbí akọ́mọlédè Yorùbá TV níbi tá ti ń sọ̀rọ̀ nípa èdè Yorùbá ìkórìtà kò yé mi níbi tá ti ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ kò ṣẹlẹ̀ rí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú o ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni ẹ ṣé ẹ kú àtàárọ̀ iná ò ní tán wo yín ẹ ní dolówó àná ẹ ní ṣe aláìní àpò ìyẹ̀fun yín ò ní ṣòfò kólò bó òróró yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè ó dàárọ̀ o òun rè lásò báyìí gàrí o.